A tún kí yín káàbọ̀ sórí àkọ́tun ètò ògì lòdù mìíràn lọ́sẹ̀ yìí. Orúkọ mi ni Adétọ́lá Oyeníyì. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé lórí ètò ògì lòdù yìí, àwọn obìnrin tán ti ṣàṣeyọrí láwùjọ wa àti nínú iṣẹ́ òòjọ́ wọn ni a máa ń gbé wá sórí ètò yìí láti lè ṣe kóríyá fún àwọn obìnrin wa tó tún kù láwùjọ. Mo dẹ̀ mọ̀ wípé ní gbogbo ìgbà tá a bá ti ń gbé àwọn obìnrin wa wá, ẹ máa ń rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan ní ara wọn. Lónìí, mo tún ti ní àlejò pàtàkì. Obìnrin rere láwùjọ ni wọn, ìyàwó rere lóde ọkọ, bákan náà ni abiyamọ tòótọ́ ni wọn jẹ́ fún àwọn ọmọ wọn. Nínú èdè Faransé, ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Ẹ ṣe àdúpẹ́, ẹ kúlé o, ẹ kó kalẹ̀ gbogbo ara ilé. Inú mi dùn láti rí yín, ayọ̀ mi dẹ̀kún. Báwo ni gbogbo nǹkan lọ́dọ̀ yín? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà ni gbogbo wa wà. Bó ti wù kí ìlú orí, ìrètí wa wà nínú Olúwa. Tó sọ wípé bí àwọn ọmọ kìnìún tilẹ̀ ń ṣe aláìní, tí ebi sì ń pa wọ́n, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Torí náà, àlàáfíà là wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn àǹfààní èdè Faransé ó pọ̀, ètò jẹ́ pé mò ń gba gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nínú ilé lámọ̀ràn, mò ń gbà wá níyànjú. Ẹ lọ kọ́ ọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí ni ò níṣẹ́. Wọ́n pọ̀ lọ ṣùà, ẹ̀mí dókítà, ìmí ẹnjiníà, ìmí lọ́ọ̀yà, ìmí wọn ò ríṣẹ́. Ṣùgbọ́n tó bá lọ kọ́ èdè yìí, ìyẹn á tún fún ní oore ọ̀fẹ́ ju ti àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ láti tètè ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ḿpìnì tó jẹ́ wípé ilẹ̀ Faransé ló dá sílẹ̀, ó wà lórílẹ̀ èdè wa, wọ́n wá àwọn tí ó ṣiṣẹ́ ṣùgbọ́n àgbédè. Mo rántí òyìnbó kan tó wá láti ilẹ̀ Faransé tó ń ṣiṣẹ́ ní ẹ́mbásì wọn Lẹ́kọ̀ọ́. Ó nílò awakọ̀ lásán, awakọ̀ ó ní láti lọ mú wá láti Cotonou. Tó bá jẹ́ pé a rí awakọ̀ nílẹ̀ wa tó gbọ́ èdè Faransé, ṣé àyè iṣẹ́ kan ò ṣí sílẹ̀ fún bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n ó lọ mú awakọ̀ ẹ̀ láti Cotonou, ẹlòmíì á lọ mú mègádìí ẹ̀ láti Togo. Tán bá ti ṣáà jẹ́ pé iléeṣẹ́ ibi tí wọ́n ti ń sọ èdè Faransé, àǹfààní là ń sọnù yìí. Ẹ jẹ́ ká kọ́ èdè yìí. Ẹ wo àwọn tó ń gbá bọ́ọ̀lù wa. Ìgbà míì àwọn tán máa gbá bọ́ọ̀lù àwọn tó ń sọ èdè Faransé ni. Nígbà táwọn tiwa tán jọ ń gbá bọ́ọ̀lù tán bá fẹ́ sọ̀rọ̀ àṣírí síra wọn, wọ́n á sọ lédè òyìnbó, àwọn yẹn á gbọ́. Torí pé àwọn ń kọ́ èdè Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n nígbà táwọn yẹn bá sọ̀rọ̀ àṣírí láàrin ara wọn lédè Faransé, àwọn tiwa wọn gbọ́rọ̀ àṣírí tó lọ láàrin yẹn. Bákan náà ni tá a bá ṣí amóhùnmáwòrán wa àbí rédíò wa tó ṣèṣì já sí ìkànnì àwọn tó ń sọ èdè Faransé, kí la máa ṣe? A tètè gbé kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àwọn torí pé wọ́n ti kọ́ èdè Gẹ̀ẹ́sì, gbogbo àṣírí wa náà ń gbọ́ lórí rédíò, náà ń gbọ́ lórí tẹlifíṣàn, àwa ò ráyè gbọ́ àṣírí tiwọn nípa diplomacy, nípa òṣèlú. Ó yẹ ká máa mọ ohun tó ń lọ láyìíká wa. Wọ́n bá ṣe gbé egbègbè tó bá wọn gbé, bọ́n wọ́n gbé sí agbèjìsẹ́ǹkùlé Olúwa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ènìyàn báyìí tó ń kọ́ ẹ̀kọ́ yẹn lọ́wọ́lọ́wọ́ ní ṣókí? Ọmọ iléèwé, wo táyọ̀ olùkọ́ ẹ̀, má jẹ́ kó ba tiẹ̀ jẹ́. Mú ìpinnu pé wàá ṣoríire, mú ìpinnu pé bó ti wù kólùkọ́ ìroro tó àbí kó yọ̀lẹ́ tó, màá ṣoríire. Kí wọn náà wá àyè láti wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nínú yàrá ẹ̀kọ́ kan. Lọ síbi tá à ń pè ní láìbírì, yá ìwé, túnra ẹ̀ ṣe, Ọlọ́run á dẹ̀ ràn ẹ lọ́wọ́. Àwọn tó wá kù tẹ́ máa bá wa gbà nímọ̀ràn, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé orí ètò yìí ètò obìnrin ni. Bẹ́ẹ̀ni. Àwọn tó dẹ̀ ṣe tó ti ní àwòkọ́ṣe tó ṣe tún wò fún àwọn obìnrin tó wà ní inú ilé tàbí ní àwùjọ wa, àwọn la máa ń gbé wá sórí ètò yìí. Mo wá fẹ́ kẹtú fún wọn ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́, gẹ́gẹ́ bí ìyàwó rere lóde ọkọ. Ẹ bá mi fún wọn ní ìmọ̀ràn tí àwọn náà á lè lò, tí àwọn náà àjẹyàn tó jẹ́ pé tó bá dẹ̀yìn wá ọ̀la a máa tún lè bí wọn pé báwo lẹ́yìn náà ṣe ṣe dé irú ibi tẹ dé yìí. Ẹ bá wa gbà wá nímọ̀ràn. Ẹ̀yin abiyamọ lẹ́ẹ̀dẹ́ ọkọ, mo fẹ́ gbà wá níyànjú. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde o, ẹ jẹ́ ká tún ilé wa ṣe. Iṣẹ́ yòówù tá à ń ṣe, ẹ jẹ́ ká fi tọkàntọkàn ká fi ṣe. Tó fi jẹ́ pé lẹ́yìn wá ọ̀la, àwọn ọmọ wa gan inú wọn á dùn láti gbé ìgbésẹ̀ relé táwa ti gbé. Ju gbogbo rẹ̀ lọ, ọkọ ó ń lo lórí aya o. Èmi ní òwò èèyàn kọ̀ǹkan ìtàn o, ojoojúmọ́ là ń gbọ́n si. Ẹ jẹ́ ká tẹríba fọ́kọ̀ọ́.
e je ka mo wi pe oko ni olori bo ba ti le ran wa lowo ninu ile e ma ja so di se won pe so ni mo ko ya ko ba mi de su ni rara o won fi ran e lowo ni dupe lowo won teriba so pe e seun mo dupe e je ka teriba Oluwa ran wa lowo o ami e se pupo iya wa e de kun lataaro so eyin ara ile oro na le tin gbe lataaro yi o o bu wa ni le se remde television ka je ran pele ni sugbon ofa to wa lona fun kokuku ni je mo ti ba iya afin mo tun rayo la lo npe adegbilero mo ti ba won soro lataaro mo de si ri afani to wa ninu pe ki a ma ko ede faranse ati pe ki a gbo emi na gbagbo pe bi mo se ri kokko eyin na ma ti ri nkan mi ko ninu e sugbon ju gbogbo e lo mo fe ro wa gege bi obirin lawujo pe e je ka ma wu iwa ti o se wo gege bi awokose nitori bi pe ohun ti a ba ti se bayi itan na ni o ma da to ba di ola titi digba mi ta tun ma fi pade lori eto yin eto wa eto gele odun emi omo yin adetola oyeniyi lo nkiyi wi pe e kuku ma se rere o digba